ẹ̀yin ọmọ dìlé mú. olúwa mi pánsá ò fura pánsá jáná ajá ò fura ajá jìn bónílé ò bá fura olè ó kó lẹ́rù lọ ṣé ẹ rí ààfin tẹ́ ẹ̀ ń lọ yìí àmì ara ń sọ mí pé kẹ́ ẹ mọ́ lọ pé wọ́n bẹ́ẹ̀ a kì í dẹ́rù kó balẹ̀ a ní pètè ikú sílẹ̀ ẹni bá ro kúrò mí pé kí n wọlé ó dá mi lójú pé ilẹ̀ ó gbé mi ni. wọn ò ṣàdúrà o wọn ò sọ kẹ́ ẹ lè ṣàṣẹ ohun tó dá mi lójú o tí mo mọ̀ ní ẹni bá pètè kúrò mi tó ro ikú sí mi àtọwọ́ àtàwọn ẹbí rẹ̀ ni wọ́n filẹ̀ ṣaṣọbora bí ó ti rí nù kọ́ba àlúwo kú sí mi àwọn òṣàlù ó padà lẹ́yìn. ọ̀rọ̀ jìnnà wọ́n pètè ikú sí mi mọ́ ibi ò ní bá ọ. dìlé mú mọ́ bọ́. alákòóre o tí gbogbo èèyàn ń gbè lálákò ká orí rẹ ní kámbé orí rẹ láṣúré ń gbé ilẹ̀ ló mọ̀ọ́ká ojú wa ṣe bí máa pọn kòkòkò ni òtóróróróró ní ayé ẹ láwórí làwọn ilẹ̀ bàtà ń ké ilẹ̀ ló mọ̀ọ́ká o. Òtẹ̀rẹ̀ o ayé bí ogun níṣe kò yí ẹ̀ṣọ́ ilẹ̀ ló mọ̀ ọ̀ka aráyé ẹ̀ fúnra. ọ̀sọ́gbọ́n kọrí ojú àfihàn jọ tẹni òórùn kàtàrí gbọ̀ngàn ojú àfihàn jọ tèèyàn. èmi ò ráṣọ aṣọ tí mo fẹ́. ẹ ǹlẹ́ ìyá o. ẹ káàbọ̀ yá wa o. irú ṣèyá yìí tó jẹ́ pé àtàárọ̀ àtọ̀sán ló fi máa ru omi gbóná kiri kí ló ṣẹlẹ̀. kò yé mi o àbí síwìn ni mo gbọ́ níjọ́ tó ti bí mi èmi ò wá mo ti yá yìí tó ń rù kòkò kiri o àmọ́ ṣá o ìkọ̀kan ni mò ń rò látijọ́ tọmọ ìyá ìyá àtọkọ ọmọ ẹ̀ ti kú ó ní ìyá ẹ̀ tí ń rù kòkò yìí kiri o.